Akẹẹkọ Iṣọnu dà. Àwárè, àwárè, àwárè. Akẹẹkọ Iṣọnu dà. Àwárè, àwárè. Ẹ wò, mo ti sọ fún yín, èmi ìfẹ́ gbọ́n mi sí omi ò tó. Àmọ́ bí tọ́rọ̀ dé dúró yìí, bàbá, mo ti jẹ́ kó yé yín. Ẹ̀gbọ́n mi ni ó máa ń fa mọ̀dàrú o. Ṣé ẹ̀rẹ́bì bí mo ṣe wà, ibi tó bá tò tó bá gúnlẹ̀ mi dúró sí o. Torí ẹ̀ mo ṣe mọ́mọ́ ìwá pé ọmọ ìyá dúró ń bí. Ṣé ìfọ̀rọ̀ fún yín? Ọkàn mi ò gba ọmọ ìmọ̀. Àní kò lè rí bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ rí bọ̀dá mi tẹ̀ wò? Kì í ṣe kúre nú ẹbí wa rárá. Bó ṣe ń ṣe káàkiri nìyẹn. Bọ̀ ó mọ̀ pé èmi kò lè gbóná wojú ẹkùn mi. Mo ń jẹ́nu Olúwa, mo ń múnú Olúwa, mo ń jẹ́nu ọ̀run, mo ń múnú ọ̀run. Bí mo ṣe wà, mo ń jẹ́nu ọ̀run, mo ń múnú ọ̀run. Ẹ dákun ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ dákun. Ẹ̀mí mi ò gbà yẹn mọ́. Ṣé ẹ rí ilé ìwé tí mo dálẹ̀ kí mo máa jó òkàlẹ̀ pé kí wọ́n máa fi kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́ wọn àṣà àdìsé ni ó tún wá pé lẹ́mìí báyìí. Pé àwọn ò tí ilé ìwé ni kò yé mi. Ẹ dákun yín ìfẹ́ gbà ẹjọ́ máa lọ. Ọkàn yín á gbọmọ eléyìí ó á dúró. Wọ́n lè dúró. Dandan ni. Ẹ fi ilẹ̀ bàbá ẹ dákun torí ẹ mọ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó sọ̀rọ̀ tó fẹ́ sọ ó gbàgbé ọ̀rọ̀ ni ẹ jẹ́ kó bírèkì ẹ̀ sọ script tó fẹ́ sọ yẹn sọdẹ́lẹ̀. Màdí ní fáwọn tí mo wáyé jù. Wọ́n lè dúró. Á dúró Wọ́n lè dúró. orí ẹ̀ yìí ni tí bá bí mọ́nà sí skul ṣé mi ní bírú ẹ̀ mẹ́jọ dànù ni. Àwọn ọmọ àbí ìpàdé ọ̀rọ̀ ní sọ fún yín. èmi lẹ̀ ń dá lóhùn ni àbí kẹ́ ẹ bọ́mọ yín tí ò lẹ́kọ̀ọ́ ìsọ̀rọ̀. Ẹ má náwó àwòrán. Ẹ má jẹ́ jókòó bó bá jókòó kò ní kú fún ọ láyé ìwọ ọmọ burúkú ọmọkọmọ yìí kò ní kú fún ẹ pẹ̀lú tó bá mi sọ́ọ̀sì orí ẹ̀ wọ̀wé ni orí ẹ̀ yìí ni ẹ dákun fún Ọlọ́run bẹ̀yìn sáà o sọ ma dúró léwé àbọ̀ ní dúró ìtọ́ bá sọ lábẹ́ gé adúró ni mo sọ yẹn adúró lórúkọ bàbá adúró lórúkọ ọmọ adúró lórúkọ ẹ̀mí mọ́. Ṣé pé ẹ táfẹ̀ fún sáàdùn dandan ni? adúró sá o. Ṣèlú mọ̀ wá fà mí. Ó yá mú bí tó bá wù ẹ́ kó jókòó sí. Àbẹ ẹ jẹ́ kí gbogbo wọn kàn wò dáadáa o kì í sọmọ tí nǹkan lè rà lára o kì í dẹ̀ sọmọ tí nǹkan lè ṣe o ó dúró nìyẹn o sálọ bàbá ẹ̀ ní gúnlógún lé.